àsìwèrè ní tẹ̀kútẹ́ ilé àsùnpara ní síkì àjà ẹ dìde ọmọ Nàìjíríà ẹ dìde ẹ jẹ́ á ṣiṣẹ́ ẹ dìde. ọmọ Nàìjíríà ṣebí gbogbo wa la fẹ́ orílẹ̀-èdè tó tùbà ṣebí gbogbo wa la fẹ́ orílẹ̀-èdè tó tùṣẹ́ ṣebí gbogbo wa la fẹ́ ètò ọrọ̀ ajé tó yè kooro bẹ́ẹ̀ gbogbo wa pátá ńlá fẹ́ ètò ààbò tó múnádóko bàbá màmá àti gbogbo ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin ìgbéga orílẹ̀-èdè Nàìjíríà ṣe kókó fún ìdí èyí ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká fìbò wa sọ̀rọ̀ fún ọ̀gbẹ́ni Peter Obi tó ń jáde dupò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party àsìkò ti tó tí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa gbádùn òmìnira nítòótọ́ àkókò rí fún wa láti lé ìṣẹ́ òun òṣì mọ̀dàrú àti àwọn olóṣèlú jẹgúdújẹrá dànù láwùjọ ẹ jẹ́ ká dìbò fún Peter Obi àti Yusuf Datti Obi Datti nìkan ló lè ṣe Labour Party forward ever.